Rábà máa ṣe kì í ṣe àánú máa gbà kélekèle. 5 million. Ọmọ wa lè jẹ́. Ọmọ wa lè jẹ́ oṣù. Ilé ló wà. Ká láti ṣe ìpolóyè. Àjọ ìpolóyè. Àjọ tó bá wọ́n. Ọmọ ni wọ́n bí fáì. Nígbòkó yìí, àwọn náà àkọ́kọ́ fi sílẹ̀. Ẹ̀kan torí mo bá yí ìjẹsà. Ó yẹ gẹ́gẹ́ bá ń kọ́kọ́ fẹ́. Tá a bá tiẹ̀ máa fi kéékèèké sí, ẹlẹ́rù ló máa kọ́kọ́ kọ́ fẹ́. Àdúrà o, ẹlẹ́rù bá kó ọ̀dọ́ bá kọ́ fẹ́, àwọn náà mọ̀ bí tá máa wọlé. Má ṣe ṣe bí ló kọ̀ fún àkókò. Ẹlẹ́rù bá kọ́ fẹ́, àwọn bí tá máa bá wọlé. Gbogbo ìtókù. Ìyẹn kọ́ bàbá bá ti wá ní oṣù ẹ̀kọ́ sí. Kó o gbọ́ ẹ̀kọ́. Bó ṣe kí ní ìsojú kan. Kábíyèsí. Máa ti sí lọ́rùn. Látòrí wọ́n ń gbà. Fitibisibi àwọn náà sọ̀pọ̀tì gbà yẹn ṣe bó ṣe kó ṣe náà má ṣe sójú kan. Àwọn mẹ́rin. Ó fẹ́ ilé wa nìyẹn. Àwọn mẹ́rin. Àwọn olóyè wà ń bẹ̀, olórí wà ń bẹ̀, àwọn bá wà ń bí, àwọn bá tó máa tó níwájú ẹ̀. Má gbé kí ní ẹ̀sọ́ àtúntò ìdá padà sọ́hun. Ìlẹ́gà ni tó máa dé òrò. Ẹ ṣeun. Gbé sẹ́yìn náà. Ó ń gbé kiri tó wájú ọba ó máa gbọ́. Máa fowó síbẹ̀ náà, máa fowó síbẹ̀ náà. Àjìyàn pé kúrú gbé sẹ́yìn. Ó kú bí. Sẹ́yìn lẹ́bẹ̀ bá olóyè sanwó. Àbúrò sọ́nà. Ẹ̀bùn olóyè sanwó. Àwọn tó bọ́ olóyè wá dà. Àwọn tó bọ́ olóyè wá dà, ó yá yá. Yàdá mi. Gbogbo yìí mọ̀ mọ̀. Bẹ́ẹ̀kẹ́ jókòó ẹ̀ síbẹ̀. Ó wọ́kà. Àṣé kà ló wà. Ó yá. Wẹ́mú. Owó. Ó yá ẹ dìde o. Aṣọ òtí ẹ̀dá. Ó yá o. Owó ọkọ̀ yìí gbọ́dọ̀ yàtọ̀. Ó máa yàtọ̀. How are you? Ẹ ṣeun gan. Lọ́dọọdọ wọ́n mọ̀ ẹ́ bẹ̀ ká máa bẹ̀ owó sí. Mo pè mí o. Máa bínú táwọn bá bẹ̀rẹ̀ gbogbo. A máa tún sọ. Ẹ ti fi sí bí àǹtí. Ìyálájé ìyálájé. Ẹ ti fi sí bí o. Ó kú bí báyìí, ó kú bí báyìí. Ó yá kú bí. Irọ́ àti ìlú máa yọjú jẹ. Ẹ̀rọ ló pa. Ẹ ṣe. Ẹ̀rọ yìí kéré ó rù. Wo ẹjọ́ ẹ jẹ́ kí àwọn tó ń náwó kan rí gbígbà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ilé náà. Dábìdà mi ò rí dábì Adétutù ó kú bí jáde. Ó kú bí. Kó gbogbo ẹ̀sìn bá yọ rọ́bà. Wọ́n yọ wọ́n yọ ọ̀ká bí ètò wá kó gbogbo ẹ̀ lẹ́nu. Ìyálóde. Papa.
ọ̀dọ̀ àwọn tó yí sí fún ọ. Yaro, you don't think àmọ̀ yìí ẹ̀yin náà mọ̀ wá. Oyè tẹ́ wá jẹ yìí, oyè gbogbo wa ni, oyè àmọ́rí. Owó ti wà, kò ní tán lọ́wọ́ yín. Àlàáfíà ti wà, kò ní tán lọ́wọ́ yín. Ẹni fọ́ lójú, ẹni rọ lápá, ẹni rọ lẹ́sẹ̀. Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run jogún fún yín lápá Elédùmarè ẹni gbé wọn sí, ẹni mo lórí wọn. Gbogbo àwọn ọmọ náà, àwọn bó tilẹ̀ kẹ́ lọ́lá tó àwọn lọ́lá jù ú lọ. Lójú ẹ̀mí báyìí làwọn ọmọ yín tí wọ́n máa ṣe nǹkan rí. Tẹ́lẹ̀ máa fọwọ́ sọ̀yà pé ọmọ mi nílé bó ṣe máa rí nìyẹn. Gbogbo orin tó wá bá yín di àsìkò tẹ́ fi joyè lápá Elédùmarè kọ́kọ́ ní pẹ̀lú ní ẹ̀. Wọ́n máa lékún owó, ẹ̀ lékún ọmọ, ẹ̀ lékún àlàáfíà, ẹ̀mí gígùn, ẹ̀ nípa ìsọ̀lùgbà, ẹ̀ ní báwọn fọ́ lójú, ẹ̀ nírọ̀ lápá, ẹ̀ nírọ̀ lẹ́sẹ̀. Gbogbo bó tilẹ̀ kẹ́ lówó tó àwọn ọmọ yóò ní kówó yín kọ́ máa fi wá àìsàn lórí yín. Ní kówó yín náà tẹ́ máa fi wá àìsàn lórí ìyàwó. Ní kówó yín tẹ́ máa fi wá àìsàn lórí ọmọ. Bó ṣe máa rí nìyẹn. Adá fún Yaro ìlọ́run. Àtúnṣe pẹ́pẹ́ o. Àsìkò tẹ́ fi ẹ̀kọ́ sí mi. Ní kò mú tán. Yaro, my good brother. Àgbà tí ń pẹ́ kan ní àgbà tí kan ní náà nìyẹn. Olóyè ẹni bá ti tó ìlú a máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kì í ṣe gbogbo nǹkan lè lè ṣe wọ́n bí tàtijọ́ a ti pẹ̀lẹ́pẹ̀lẹ́. Oyè amọ́rí, oyè amọ́yín lórí. Mò ń bẹ ẹnu gbogbo àwọn ọba tó wà ń jókòó àti Elewu mo fi ń ṣe àṣẹ àdúrà amọ́yín. Ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmú, ẹ ní ṣìlẹ̀tẹ̀, ẹ ní ṣìwàhù. Lẹ́yìn tẹ́ gba fìlà oyè lẹ́nu ẹ ní fi pìtàn burúkú lágbára Ọlọ́run. Ìjọba ò ní gba fìlà náà lórí yín, àwọn lọ́balọ́ba wọn ò ní gbà. Ìlẹ̀kẹ̀ oyè tẹ́ bá fi sọ́wọ́ lẹ́nu wọn ò ní fáńkọ́ọ̀tù sí lọ́wọ́ ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí ìgbà lẹ́yìn á máa lékún àwọn lẹ́yìn kò ní fàyà. Gbogbo táwọn àgbàlagbà bá ṣe fún yín lẹ́nu bẹ́ẹ̀ náà ló máa rí ó dà ṣe bẹ́ẹ̀ ló máa rí o. Ààrẹ àbí? Ààrẹ Bobaselu. Ọtí nìyí, ẹni ọtí nìyí ẹ̀ ò ní tẹ́ ẹ̀yìn tí o. Gbogbo ọ̀tá tẹ́ ẹ bá ní pátá, àwọn ọ̀tá yín ló máa tẹ́, àwọn ló máa tí. Àwọn yóò ní kọjọ, ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí. Bẹ́ẹ̀ wọ mọ́tò kò ní dáàmú, bẹ́ẹ̀ fẹsẹ̀ rìn kò ní ẹ̀ ní fẹsẹ̀ kọ. Lápá Elédùmarè ilẹ̀ tútù ilẹ̀ ìgbẹ́ kò ní yọ̀ yín o. Bẹ́ẹ̀ wọ ọkọ̀ ojú omi kò ní dànù, òfurufú ò ní jábọ́, ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí. Lápá Elédùmarè nǹkan ni lẹ́ máa bá wọn ṣe ẹ̀ ní ṣàbùrú láyé. Mami, o comigo, não tem nome de nada. Ṣé mi ẹ fẹ́ kọjú yẹ kí n fi mú mi? Kadu pé kí ni bí?
Yaro. Kí ló ń wá kí ló ń gbé sílẹ̀? Àtàrí. Tó fẹ́rẹ̀ wà bẹ̀. Olùkọ́ wà bẹ̀. Máa ń gbé kí ní ti bíyà. Ibo lè rí à. Níbi iṣẹ́ àti ètò àdéhùn yà máa ń kó bẹ̀. Ẹ bá dáwọ́ lé ìgbà wọ́n yà á lọ mú. Olùwà lọ mọ́. Àlàáfíà kó olùkọ́ nìyẹn kó ẹ̀kọ́ pa ẹgbẹ́ ìdíjọ́. Lágbáyé ní Kùmárì ẹ̀ ní mọ̀ kárí ọmọ. Lágbáyé ní Kùmárì. Owó ló máa yí àtàrí owó bá fún ìdí àlàáfíà rà kó. Owó bá ìdí ọmọ bá ìdí àlàáfíà rà kó. Kí wọ́n jẹ́ ju abẹ́rẹ́ ilé ìtẹ̀jẹ̀ abẹ́rẹ́ ló ní wọn. Ẹ gbọ́dọ̀ dá ẹ gbọ́dọ̀ dá báwo. Ẹ jẹ́ ìdálẹ̀ tẹ́lẹ̀ tó lára àtìmọ́ra sì ti tó jọ́ mẹ́ta kan. A lè rí pé ẹ ṣe déédéé kò ní bàjẹ́ fún yín lábẹ́rẹ́ fún wa rẹ̀. Ṣe sùúrù. Ààrẹ oyin ni ṣúgà ni àádùn ni iyọ̀ wà mẹ́ ayé tó ti níyọ̀ ayé yóò nílò ṣúgà ni orígun mẹ́rin àgbáńláyé ní kí ṣe ti Nàìjíríà nìkan gbogbo ibi tẹ́ bá dé lórí mẹ́rin àgbáńláyé máa bá yìí ní owó á máa bá yín jẹ ibikíbi gbogbo ilẹ̀ nítọ̀wọ̀ gbogbo ibikíbi tẹ́ bá tẹ̀ báyìí ní ọ̀wọ́ ní ọmọ adọ́wọ̀ fún yín lọ́sàn ọmọ adọ́wọ̀ fún yín lóru owó abayín gbogbo bí tẹ́ bá tẹ̀ báyìí owó a máa bá yín jẹ ń bẹ̀ ọmọ bá yín jẹ ń bẹ̀ àlàáfíà ara máa bá yín jẹ ń bẹ̀ lágbá ilé ìgbìmọ̀rì oyè kẹ́ ẹ jẹ lẹ́nu ẹ ní gbé ọgbà ẹ̀wọ̀n lágbá ilé ìgbìmọ̀rì ẹ ní dájú kẹ́ máa sunkún ẹ ní sùn kẹ́ bẹ́kún ní lójú ràn lágbá ilé ìgbìmọ̀rì á dá fún yín ayẹyìn kò ní yẹ ẹ lẹ o àdúrà yẹn á gbà o bó ti máa rí ni. Ìkíni ẹwà gbà, ìyá gbà, máa ń ká sí pọ̀ jáde. Fífi ìjọ ní kò lọ fún wálẹ̀ kọ̀dà. Mú yẹn dání ní bàbá yìí, mú dání. Mú yẹn dání ní ọ̀rọ̀ ìlú. Ilẹ̀ ní ìgbà tó ti rí oṣù láti ẹ̀sìn. Láti lọ fi tèyí ní wọ́n ti ẹ̀nà ń bẹ̀ lọ ní darí. Ó ti wà ń bẹ̀. Wọ́n ṣe ọba ọ̀nà màkà ìlú tó ń tẹ̀. Ààrẹ Bobaselu obi oyè ẹni Olúmú tó yẹ lọ. ábíkú lórí ọmọ ábíkú lórí aya lórí inú gbogbo ìdílé ẹ̀ pátá olùyẹ ábíkú kò lórí wọn níbi iṣẹ́ olùyẹ ábíkú kò mbẹ orógbó ni wàá gbó wàá tọ́ wàá là wàá yè lágbáyé lẹ́kùnmárì kórógbó bá lálẹ́ kó tó so 70 years ló máa lò kó tó so rárá wàá tó gba ọdún láyé kò ní ẹ pa àwọn ní ẹ pé lè akárí nì wàá kó wàá tọ́ odidi owó odidi ọmọ odidi àlàáfíà ẹ̀mí kíkún bó ti máa bẹ́ẹ̀ jẹ nìyẹn kò ní fàìsàn ló pa kò ní fọ́ lójú kò ní lọ lápá kò ní lọ lẹ́sẹ̀ o. Kó máa sọ wàhálà. Àdúrà tẹ́ ṣe lè máa gbowó ẹ̀ lọ́tọ̀. Ẹ̀yin kọ́kọ́ ló máa bọ́ sí ẹ má gbogbo ẹ̀ kọ́kọ́ àti sáfẹ́jì náà nà. Ààrẹ Bobaselu. Fújì ẹ̀ sáko sí ẹ̀ sáko náà wọ̀ náà.
Dàrísákò. Àgbẹ̀wékewé ju ìlẹ́yìn ìlú àbùkù. Ìlú àbùkù náà ló tàn tiẹ̀. Ìtàn tó rọ̀ mọ́ ìtàn àlàáfíà ni. Àlàáfíà ló kúrò nínú. Ẹ̀mí yá gùn. Oníkùn sínú òṣì. Oníkùn sínú òṣì. Owó tí ń dẹ́rù bòṣì. Ọlọ́run á gbogbo ẹ̀ fún yín. Àlàáfíà tí ń dẹ́rù àìsàn. Ọlọ́run á gbogbo ẹ̀ fún yín. Ẹ̀mí gígùn tẹ máa fi dùn títí kọ́rin gbèsè. Ọlọ́run á gbogbo ẹ̀ fún yín. Ẹ̀mí lọ sàrí ọmọ. Ọjà mọ́rí o. Àlewó tọ́lọ́ ọjà gbé ìtàn fún àlejò. Wọ́n ti rìnlẹ̀ pẹ̀sí ọ̀rùn rẹ̀. Ìdè ń tẹ ilé ọ̀rẹ́. Mi ò rówó mi ò lè fi lẹ́kẹ̀ sí. Wọ́n ti rìnlẹ̀ pẹ̀sí ọ̀rùn rẹ̀ bí. Mi ò lè fi lẹ́kẹ̀ sí. Mi ò lè fi lẹ́kẹ̀ sí mi ò rówó. Ó sọ lẹ́kọ̀ọ́ pé kán san owó gbogbo ẹ̀ papọ̀. Wọ́n tranga. Wọ́n tranga. Ó yẹ ìtẹ́ ẹ bá àwọn Aare Bobaselu club. Bobaselu club ẹ̀yẹ jáde o. Ẹ jáde o. Ẹ wá náwó o. Aláàfà ló wà kó. Gbé síbẹ̀. Hello. Goodbye, you're talking. Goodbye. Ẹ dìde, àbí ẹ̀fẹ́ ká fi ẹ̀kẹ́ sọ́kùn lóye. Owó bàbá àdúrà. Ẹni ẹ̀sùnmọ̀ wọn bẹ́ẹ̀ ọmọ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ nípa Olúkọ́lé wa ẹ wá àfọ́dá ibi ló fi síbí ìyálà jẹ́ òǹdà kò pé jáde odidi ẹ̀ Bùtì ẹ̀fún wájà ẹ̀ múdébílà ibi hàn múdébí ọba yìí kọ̀ lẹ́kùn àwọn gọ́. owó mi ní kẹ́ ó lè lọ sí ilé ìwé májájá ó ga kú síbẹ̀ gbádà ọwọ́ ẹ̀ jẹ́ jẹ́bẹ̀rẹ̀ mẹ́rin Okay. Dami, ó fowó síbí náà ó ti kó sí ó tẹ̀ ló fi sí bí orí Yaro afẹ́fẹ́ ní bọ́bá jíròrò dé ibi ó lè jẹ́ gbogbo tó pẹ́pọ̀ jẹ́ ní orí tí ẹ̀ ní ó pẹ́pọ̀ jẹ́ ohun ẹ bá mi lè bèèrè lọ́wọ́ ẹ̀ owó èyí ń pọ̀ jù ayọ̀ tó bá ti dé ẹgbẹ́ bá ti dé bó bá ta tó bá lè kọ́ èkó lé lórí àwọn ẹgbẹ́ Aare Adejare oyè lélẹ̀ lágbá ilé owó ní pédé tí wọ́n ní owó ní pédé ọgbà ẹ̀wọ̀n ibi ẹ̀yẹ lọ́wọ́ máa dùn lọ lágbá ilé gbọ̀nrì wọn kájí gbímọ́ ìmọ̀ wọn kẹ́wì mọ́ wọn bẹ̀ sísè wọn kò ní pa ẹ́ ò ní dáhùn ẹ̀bọ̀ra o ti máa rí ni ẹ̀. Ní ṣe ẹmú ní ṣe ẹmú àti dábọ̀ nípa ẹ̀ Aare Bobaselu ilé kí ó yé ni ibi ibi ẹ̀yẹ ibi ìṣẹ́lẹ̀ ìgbémọ̀ ibi ìgbéyàwó ibẹ̀ ló máa wọ lọ. Oníkòkùsó ọ̀dẹ̀ nílọ sẹ́pẹ̀ ẹ̀wọ̀n. Oníwọ̀ tìmọ́lé ayé oníwọ̀ tìjọba ó sì máa rí nìyẹn ẹ̀yẹ yìí lọ́rọ̀ gbà. Kábíyèsí o. Ọjọ́ pẹ́ náà. Aare
Aare Bobaselu. Yaro. Elewu Yaro. Elewu ṣé kò dé fìlà yìí? Ṣé kò dé? Ẹ̀yin ọkùnrin tó wà ń bí kò dé. Ẹ̀yin obìnrin tó wà ń bí kò dé. Ẹ̀ tó bá ṣe sí wọn ní ká dé. Wọ́n fẹ́ fún wa ló wọ́n ní kẹ́ máa ṣe. Èmi ló bá ọ̀fẹ́ jẹ́ kí àyọjú ọ̀fẹ́ yọjú sí ìrẹ̀lẹ̀. Aare Bobaselu. Elewu Yaro. Mo yà mọ́rí o. Elewu Yaro. Elewu Yaro. Olórí títẹ̀. Orí ìyọ̀gbọ̀n. Amu, ẹ̀bọ̀ tó ṣe. Ẹ̀bọ̀ pamọ́ kó lù ú. Ẹ̀yin ọba ẹ̀jọ̀ ẹ̀ bá mi bless ẹ̀. Àdúrà ti gbà. Ó yá Elewu. Ẹ bless ẹ̀. Jókòó bless ẹ̀. Ìwé.